Kasongo Mombari nanga. Kasongo like it we fine boy mo ṣe ta se o. No love him, I do. Fine boy ni mo rí girl. But I didn't like him. Hey, what's up, babe? Hey, kí ló ṣẹlẹ̀. I'm not talking to you, me by sọ̀rọ̀. No, why? I am very sọ̀rọ̀. Just Sumba yìí, ṣe lè bá mi Sumba yìí. Sumba yìí, kí ló ń ṣe Sumba yìí. Ah, ní ìbẹ̀rẹ̀ darí point. What's up, babe? Ló ṣẹlẹ̀. Mo à pẹ̀lú ẹ̀, mo yẹ ṣe orójì nínú campus yìí ni o. She what? Mo dẹ̀ máa ní kí màá ṣẹjọ wà ọ̀ṣà mọ̀ ẹ́ tí tó ń tẹ̀lé yẹn kò lè tọ́jú ẹ̀ jẹ́kẹ̀. Ó kọ̀ darí pọ́n ni kò gbọ́ sáà ẹnu rẹ̀ kó wọ ní ọkọ̀. Dada Uru. Ló ṣẹlẹ̀ Ọlọ́run mo lè gbé ya mi ẹnu mi kò gan máa wú ẹ jákujàku Allah. Wallahi ò lè wọ́ mi. Ẹ̀mí ò gbé. Àfàmọ́ ló ṣẹlẹ̀. Ọlọ́run ó máa ní mo lè wọ́ mu màá ní bẹ́ẹ̀ mi ò ló lè gba dúró fara sáàrí ìbúlẹ̀ wọn náà kọ́ ọlọ́run máa tọ́jú ẹ̀. Ẹ gbà mí kò máa dákẹ́ yóò fa rúgbà alákàwé kẹ́ ó fẹ́ wọ́ mi. Ẹnu mi bò ajé ẹnu mi bò gan Allah. Ó lè gbé gẹ̀ẹ́sì. Mo lè gbé gẹ̀ẹ́sì ilé mi tíra ẹ̀ ní Allah wà láà lórí ìgbọ́ tẹ́lẹ̀ yẹn kò lè tọ́jú ẹ̀ Allah. Ó lè kọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Kò sí kí ni bẹ́ẹ̀ tíra ẹ̀ mi ló dùn mí Allah. Ṣé kí o lè fara gbà wọ skul kó tó máa fara gbà wọnú lẹ́sọ̀ sílẹ̀? Wá dúró lè máa ṣe nọ́mà fún ọ máa tẹ́wọ́ fún ẹ ẹ máa spẹ́ndì fún ọmọ wa ni bọ́lá sì ó pè wá. Ẹ̀yin tẹ́ ń farúgbà ara kàwé kan tó ju yín rí nìyẹn. Èmi ò láìkẹ́ mi ò kọ ẹ̀jẹ̀ mi ò gbó ẹmu. Torí tó lọ yẹn ni mo láì. Fine boy mo láì. Oh fine. Ọwọ́ yóò lè tọ́jú ẹ̀ gbọ́ tèmi. Ká ló tẹjọ́ náà lórí yẹn náà. Bí iṣu lórí ló ń ṣe ẹ̀ bọ́ yóò lè tọ́jú ẹ̀. Má wọ̀ rẹ̀ yẹn. Ó dáa ó lè wọ́ mi. Mi ì lè wọ ẹnu mi bò. Wàláì ò lè wọ́ mi. Wàláì ò lè tẹ́kọ̀lẹ̀. Wàhálà máa tẹ́ kan lẹ̀. Wàláì ò lè jẹ́.